Olúbàdàn sọ̀rọ̀ lórí ìròyìn tó ní ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà ti fi àìdùnnú rẹ̀ léde lórí àwọn ìròyìn tó ń lọ ní ìgboro pé ó ti ń ṣe òṣèlú. Ládọjà tún kìlọ̀ fún àwọn akọ̀ròyìn tó gbé irúfẹ́ ìròyìn bẹ́ẹ̀ kiri kí wọ́n jáwọ́ nínú rẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n lè fojú winá òfin. Agbẹnusọ Kábíyèsí Olóyè Adésọlá Ọlọ́kọ̀ ló fi ìkìlọ̀ náà léde lórúkọ Olúbàdàn lẹ́yìn àbẹ̀wò alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC Nentawe Ituada sí ààfin rẹ̀. Àbẹ̀wò Ituada sí ààfin Olúbàdàn kò ṣẹ̀yìn bó ṣe lọ sí Ìbàdàn láti lọ gba àmì ẹ̀yẹ tí fásitì kan fún níbẹ̀. Àmọ́ lẹ́yìn àbẹ̀wò náà ni àwọn ìròyìn kan bẹ̀rẹ̀ sí lọ káàkiri ní ìgboro pé Olúbàdàn ti tò sẹ́yìn ẹgbẹ́ òṣèlú APC. Nígbà tó ń dá sí ọ̀rọ̀ ọ̀hún, Ọlọ́kọ̀ sọ pé irọ́ ni ìròyìn náà àti pé kò sí ohun tó jọ bẹ́ẹ̀ rárá. Ó ní gbogbo ìgbà tí ààyè bá ti gba Olúbàdàn, ó lè gba ẹnikẹ́ni lálejò, yálà ẹni náà wá láti inú ìlú Ìbàdàn ni tàbí ìpínlẹ̀ Ọ̀yọ́ tàbí bẹ́ẹ̀ kọ́. Ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC Ọ̀jọ̀gbọ́n Nentawe Ituada wá sílùú Ìbàdàn, ó wá gba àmì ẹ̀yẹ ní ọ̀kan lára àwọn fásitì tó wà nílùú Ìbàdàn. Ó sì wòye pé ó yẹ kí òun ṣàbẹ̀wò sí Olúbàdàn bó ṣe máa ń ṣe ní gbogbo ibi tó bá lọ nìyẹn. Kábíyèsí sì gbà á láàyè pẹ̀lú gbogbo ìgbìmọ̀ rẹ̀. Ó sọ fún Olúbàdàn pé ọ̀kan lára àwọn fásitì tó wà níbàdàn ló fún òun ní àmì ẹ̀yẹ tí òun sì wòye pé ó yẹ kí òun ṣàbẹ̀wò sí Olúbàdàn. Àwọn akọ̀ròyìn kéékèèké kan wá ń kọ ìròyìn pé ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú, wọ́n sì bẹ̀rẹ̀ sí ń tàbùkù rẹ̀. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ ló kún orí ayélujára báyìí tí wọn kò kàwé tàbí kọ iṣẹ́ ìròyìn. Irúfẹ́ àwọn bẹ́ẹ̀ ló ń kọ ìranù nínú àwọn ìwé ìròyìn. Ọlọ́kọ̀ wá kìlọ̀ fún àwọn akọ̀ròyìn bẹ́ẹ̀ kí wọ́n jáwọ́ nínú kíkọ ìròyìn kò bá kùn gbé nípa Olúbàdàn bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò jẹ iyán wọn níṣu. Lẹ́yìn náà ló gba àwọn akọ̀ròyìn náà níyànjú láti dẹ́kun àti máa gbé ìròyìn jáde láì kọ́kọ́ ṣe ìwádìí wọn dáadáa láti mọ òótọ́ ohun tó ṣẹlẹ̀ ní pàtó. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.